Apata Uyes Entertainment TV, your #1 birthday arena. Arẹwà ọmọ lọmọ ọmọ tọ̀ṣọ́ o, ọmọ tó precious Tolúlọpẹ́, happy birthday, we wish you long life and prosperity. Àpáta pààrà bàtà kàbìtì gàǹgà ewì túndé. Ẹni bá wá sọ wípé bòun tèmi ṣe jẹ́ wí fún kó sọ́ra kó mọ́ bá àríjà èjì. Torí òjò pátápátá ló pa lápáta tó parí pàpàpà. Àfi bí àpáta pààrà tó nú parapara. Alápàtà dápàtà gbálẹ̀ aláta. Àpáta ìpàtà ló gba alápàtà kó tó di wọ̀ nínú àbàtà. Ibẹ̀ ni mo fi sílẹ̀ sí tí mo gbalẹ̀ ọlọ́jọ́ bí òní lọ. Ó yá mo ti ṣe tán o. Ẹ jẹ́ máa kó lóríire alálùbáríkà ọmọ. Ọlọ́jọ́ ìbí tòní. Tolúlọpẹ́ lọ́jọ́ bí òní òun gangan lolóòní ọ̀fọ̀ní. Precious ọmọ mọ́tòṣọ́ ńlẹ́ ìwọ gangan ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ó rẹwà ó lẹ́wà ó níwà ire. Tó bá jẹ́ ti káwọ́ ó máa dán lólóóló kójú ogun reke mọ́mísì dẹ́rì Tolúlọpẹ́ Precious ọmọ mọ́tòṣọ́ ló ṣe déédéé òṣùwọ̀n. Kọ́láwọlé tó sì ló ní máa kí ọ dáadáa ó ní òkú oríire ọdún ọjọ́ ìbí tòní o. Ó wá ní bá ọdẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ lẹ́kìtì kété. Èmùrè Èkìtì nílé bàbá tó bí ọlọ́mọ. Ó yá jẹ́ wọn máa kí ọ lórí kìlé bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ o ọmọ elémùrè àwòrán ọ̀rà elémùrè mọ̀ wọ́n wọ ẹjẹ́ su èmùrè ìjàparí usu èjẹ̀ múlọ̀lọ̀ òdì rẹ̀ arérémùrè ní ká mú kó lémùrè èmi á jẹ èmùrè òlú ẹ̀wà ọ̀hìn ìṣẹ̀wọ̀n àyèmùrè àṣàbí ìlú èyí mẹ́rin àríwẹ̀ ó mẹ́yìn tirẹ̀ sọ́dìdì ó mú tọmọ lèmúrè jẹ́ usu epo ó mú ètùrí owó bọ̀ sọ́dìdẹ̀ ọmọ méjìlí owó bọ̀ sọ́dìdẹ̀ ọmọ olílé owó òkójà ọmọ elémùrè ìjàlókè àfisùfó lóore okú ọdún okú ìyèdún àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún sẹ̀mí. Àríyáyá ni ti yá àríyọ̀yọ̀ ni ti yọ̀ iná ní sàáyà ná ayé òmò fọ̀yàyà fayọ̀ ṣe tìyẹn ní lágbára ọlọ́run ọba. Ọmọ kékeré ní máa fi kú wá ọ tó bá ti rìnrìn kó padà lọ́nà. Àgbàlagbà ní fi kú wá ọ tó bá ti rìnrìn kó padà lọ́nà. Torí òkè lókè lé fírúsì kì í bá wọn dòde ọ̀run ọmọ aráyé ò ní pa ọ́ láwọ̀dà. Àwọ̀ títò tó bá mú wáyé ní mú padà lọ sóde ọ̀run. Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ ń yẹnu òrì ẹ̀jẹ̀ kó o pẹ́ láyé kó o dára lẹ́wà bí Ọ̀ṣun bó bá ti ń lọ rè ló mọ̀ bọ̀ re. Lágbára ọlọ́run ọba ó sọdún èyí wàá ṣàmọ́dún lágbára ọlọ́run. Ó sọdún èyí wàá sọ̀pọ̀lọpọ̀ ọdún ní ayé. Ó ní kú kékeré lágbára Elédùmarè ọba mi òkè. Ó máa dàgbà lágbà ó máa lówó lọ́wọ́ ó máa sọmọ fáwọn òbí rẹ̀. Happy birthday to you and I wish you long life and prosperity. Arẹwà ọmọ lọmọ ọmọ tọ̀ṣọ́ o, ọmọ tó precious Tolúlọpẹ́, happy birthday, we wish you long life and prosperity. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.